What's your problem? Bible kìíní bíìtì kékeré pátápátá yóò bàjẹ́ nígbà bíìtì kékeré pátápátá òun là bá lò mi ò wá ríra mọ́ 1 inch wọ́n ní òkàn náà pé tí red made ẹ̀ bá ti lè bàjẹ́ láì 1 inch 1 mm it's very difficult to get àbí kí n bá máa lọ ra àwọn parts July 18. 25. July 18. Terminal exam. 29. Don't say when is July 18. Eh? Don't say birthday. Oh, you're having your birthday July 25. Why is July? Yeah, Okay. July 10 has passed. Follow. so nylon yẹn nylon fèsì àmì yọ ọ̀ǹtì tá a bá ṣe ìgbà ojú ìtàn tá a bá yọ ọ́n sí báyìí tí nǹkan bá fi lè ha ojú lẹ́yìn báyìí kámẹ́rà yẹn máa blur nínú gan tó bá yẹ pé bóyá wọn ò tí ì kún building tó fẹ́ a máa fi nylon ọ̀ tó bá fẹ́ rí paint church máa kọ́kọ́ fi nylon kún bá òjò nylon gbọdọ̀ kan sí ibi tí ọ̀dà bá fi lè kan sójú ẹ̀ báyìí kámẹ́rà yẹn ti bàjẹ́ ní ó máa wo bọ̀nàbọ̀nà. wà á kọ́kọ́ lose ilé tó lè wà flexible láti. kò lè tó wà àwọn eléyìí ní 3 axis camera so this axis 1 this axis 2 ààrẹ pé a fẹ́ adjust ọ̀rọ̀ pé a fẹ́ kọ́ sí ìṣúra ẹ̀ axis 2 ni. It's today after one hour you get to our church. So that is today. This is axis 2 then eléyìí axis 3 fún 360 so tí wọ́n bá ti wá débi tí wọ́n fẹ́ kó tu dúró you just use this láti tight it. It's not.